awon onilu won ni ever dake ilu nigba ku gba ti won ba nbe lode are boya won pade mole bi won kan ni o tabi won pade enikan ti won mo ri ladugo tabi ni jina rere ke ba je omo won ke ba je aya won ke ba je eni yo ti ba je to ba je ni mimo won ni ever dake ilu itori mo fe ki eni be lai lai o ni orisi ede ayan ti won ma nlo fun ero ìṣàkóso irú ìpéjọ bẹ́ẹ̀ ipé àpàdé ẹni tí a mọ̀ irú ìlú la fẹ́ lò fún dípò tí a ó fi dákẹ́ ó ní èdè àyàn tí a fi pèsè sílẹ̀ tí a máa ń lò fún irú ohun tó jẹ́wọ́ bẹ́ẹ̀ ẹ jẹ́ ká lọ gbogbo nǹkan tí à ń sọ yìí ẹ rí pé nǹkan kì í ṣe agbárí àwọn onílù òun rèé. Nítorí wípé ológì ní àti ẹkùn wọ́n fi ẹ̀yà ara tàbí appearance wọ́n fi jọra wọn bí wọ́n ṣe ń pẹranjẹ náà wọ́n jọra wọn nípa gbogbo nǹkan nǹkan àti orí ẹsẹ̀ àtòǹkóhun tí a lè fi ṣàpèjúwe wọn jọra wọn ológì ní àti ẹkùn wọ́n jọra wọn. Èdè àyàn yìí ni àwọn onílù máa ń lù láti lè kí ẹni tí wọ́n bá mọ̀ rí tí wọ́n bá pàdé rẹ̀ lóde aré wọn ò ní dákẹ́ ìlú wọn á fi ìlú wọn á fi sọ náà ni. Àyọ̀gbá ìbà tá lè mí jẹ́ series 9 léléyìí ṣé kí n má tàn yín series 10 ó máa lé kẹǹkà a ti ṣe é ó ti jiná a ti fata sí a ti fi yọ̀ sí a ti fi àtijọ́ lọ́gbọ̀ẹ́ ẹ wo ó dùn ó pọ̀ jù. Àyọ̀gbá ìbà tá lè mí jẹ́ ọmọ tí olódùmarè lọ́nu sí èmi lálùmálù ti ṣe ọmọ àkànbí àyàn ojúbalẹ̀ rẹ tí ò dẹkùn ẹni àṣẹyìnde ni wọn ò wọpọ ó tún dọjọ mi ọjọ rẹ bye bye I love you so much.